béèyàn bá wá jẹ́ ni dáadáa yóò mọ̀ sunkún ní pé ọlọ́run lóòótọ́ ni mo ná èèyàn àmọ́ ìṣojú ìjọ oúnjẹ ni tí ó ṣẹ̀wò ni mo fi ń kí àwọn bàbá yìí mo kí yín o ìyá Abdulhakeem ìyá Adúmọ̀nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀yìn bá wo ìjòkó yìí mo gbúrò bí ìjòkó náà ṣe lọ́lé àtúrìwò tàbá fi ti wà nínú ìránṣẹ́ tí wọ́n náà wá náà kéré tó bá jágbó àfáàní gbogbo àwọn àfáà tí ń pẹ́ ń kalẹ̀ yìí náà kájú ẹ̀ wọ́n jẹ́ pé àwọn èèyàn náà lábẹ́ fi gbàgbé àwọn èèyàn tó wádìí òkú wa àwọn tó wà ní ìwọ̀n ìṣẹ̀lẹ̀ kẹ́mi. inú ìjọ òkú wa tèmi kàràǹtè lórí jù tọ́ba ní ká fi wé tàjàṣẹ́ olórí gbogbo àwọn mọ́tàdí wa ní bẹ̀rù mọ́tàdí ìmọ̀sọ́kò sí ní bẹ̀rù. àwọn ẹni tí jẹ́ orúkọ dènà nínú ìgbàgbọ́ orí kìkìdá wọn ní àwọn mẹ́tù lárí ní ìjòkó yìí. àmọ́ tá a bá ṣayé alọ́ àlìkìyámọ̀ ọmọ ìyá ojú ò dá o ìtumọ̀ pé ọmọ ìyá dá lójú ó tún dá lẹ́yìn ìjòkó yìí. ajá múlíká ń bẹ̀ẹ̀ gbogbo àwọn èèyàn náà ń bẹ̀ẹ̀ ẹ̀rí ìyá kan ìyá indam kí a tẹ̀bí sọ́mari indam a tẹ̀bí sọ́mari mais après la mort de son mari ce qui se passe n'était pas bien. Au point où elle s'est levée un jour pour aller se plaindre auprès du prophète sallallahu alayhi wa sallam. جاءت امرأة سعد بن أبي ربيع بابنتيها من سعد إلى رسول الله صلى الله عليه وسلم. Cette dame est partie avec deux de ses filles devant le prophète sallallahu alayhi wa sallam. Et elle dit au prophète sallallahu alayhi wa sallam, regarde mes deux filles là. Les deux filles là sont les filles de ton ami, de ton compagnon, au nom de Saad Arabia. Les deux filles que tu vois là, ce sont les filles de ton ami qui est mort pendant la guerre de Uhud. قتل أبوهما معك يوم أحد شهيدا. Il a dit, lorsque tu es parti en guerre, mon mari était avec toi et il est mort là-bas. Il est mort mardi. Je vous écoute. فقتل أبوهما معك يوم أحد شهيدا. Motikombe. وإن عنهما حسدا. وإن أما. C'est cette place-là, cette partie-là qui concerne les mêmes frères et sœurs de Mohibuddin. Elle dit, après la mort de mon mari, après la mort de ces deux filles-là, ce que leur oncle fait là, vraiment je ne suis pas d'accord. Qu'est-ce que leur oncle fait? Elle dit leur oncle a ramassé tout ce que leur père a laissé. Mon papa, et ce papa, il a accaparé de tout. Il s'est accaparé de tout. Il n'a rien laissé à mes deux filles. Il n'a rien laissé à mes deux filles. Il a tout pris. Il a tout pris. Avant de manger. À manger dada. Fanny, bí ọkọ pẹ̀lú ìyàwó bàbá amágàjí ni wọ́n ní ṣé mo láwọn pẹ̀lú ìyàwó wọn àwọn tó ń rọra àwọn kiri bẹ́ẹ̀ kí ẹ̀kan má dasí fún wọn. Ẹni tó kọ̀ lójú ayé pé kí ẹ̀kan má dasí. Ọlọ́run ní parí ní ti bàbá. Irú bàbá báyìí ó wà jáde láyé àwọn ọ̀kan ó wà dé pọ̀ wọn ní fámìlì.
fẹ́ gba nǹkan ọmọ wa ọmọ yìí. Fọ̀dọ́mí ẹjọ́ ilé ọmọ dit leur en cas tout prix, il n'a rien laissé, ni argent, ni maison, rien, il a tout pris. ولا تكان إلا Prophète, et tu sais que assez, quand tu as un autre écho, avec des gens qui tu vas l'autre, tu vas faire. Elle dit, quand leur en cas tout prix là, prophète, toi-même, tu sais que pour demander une fille en mariage, il faut qu'elle ait un peu d'argent. Mais puisque les enfants tout pour maintenant là, qui va les demander en mariage? Elle n'a plus rien. Elle va souffrir. Elle doit faire. Je veux que tu me fasses quelque chose. Nous souffrons trop. Ça m'a eu que nígbà míì ilé wa ọ̀fọ̀ ń sẹ̀. Tàbá fẹ́ dáná 41e jù wọ́n gbọ́ àwọn ọmọ nìkan máa yanjú nǹkan wọn. Àwọn ọmọ wọn ni kó ẹ̀wọ́ nǹkan tó fẹ́ jẹ nǹkan tó fẹ́ ra wọ́n lé òpó ńlẹ̀. Wọ́n á dáadáa àwọn ọmọ pé káwọn ọmọ ọmọ ṣe. Ilé ọlọ́ ìtì ìbílẹ̀. Gbọ́ àfáà yìí. Àwọn ọmọ wa wọ́n ní wọ́n lọ́wọ́. Ọkùnrin wọn, àwọn ọkùnrin àwọn tẹ̀ntì lójókòó yìí. Ọjọ́ ìní àmọ̀ tán bá fẹ́ jogún. Ọjọ́ ìní tí ń júwe fún wa tó wọ́n rẹ̀ tí bàbá wa Mòkébù Díìnì tó fi ń lẹ̀. Ọjọ́ ìní jẹ́ ká mọ̀ wípé wọ́n fẹ́ mú ojú tó ní báwo ni ò ṣe nígbàjẹ́. Ìjọ òpó yìí ti tú rẹ̀. Ẹ̀yin tí iná ò ní gbà wò. Mo ń bọ̀ àfà 41 jours. Ọ̀kan ló kú ní láyé Ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Dìkan náà àwọn àbúrò ẹlọ́jọ́ kò tí ọlẹ́yìn. Àti ìyàwó àtàwọn ọmọ ló bá lé wọn sí gbòòrò. Àwọn náà máa ń ṣe, àwọn Yorùbá máa ń ṣe. Àwọn Yorùbá máa ń ṣe. Wọ́n ṣe títí wọ́n ṣe lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Kí má sọ àrí, kí sáà dákẹ́ síbẹ̀. Àwọn náà máa ń ṣe. Gbọ́ bàbá. Tọ́ ẹ bí tó à. Et le prophète sallallahu alayhi wa sallam a dit, pas d'abord, je n'ai aucune connaissance dans ce que tu dis là. Il se peut que Dieu m'envoie un message, je vais t'appeler après. Il y a quand même ça qui est oh, il m'a donné si. On dit, il m'a créé, quoi ça dit encore? Oh, il m'a fait du mois tito. Après que le prophète a demandé qu'elle part d'abord, automatiquement l'ange Gabriel descend. Quand il descend, quand l'ange Gabriel descend, il amène des versets qui va vraiment avec ce qui se passe. Aya Surat An-Nisa, c'est-à-dire 4e chapitre dans le Coran, 11e verset. Vous pouvez voir ça, on n'a pas le temps. Là. Baba Mbelle, on a tout fait sur le Masha'Allah. Automatiquement, le prophète envoie quelqu'un derrière l'oncle. Appelez-moi cet oncle-là. Il n'y a pas la bagarre. Ní ẹ̀dùn gbà mí ẹnìkan máa fẹ́ lo agbára ju pé ilé ò gbá ní púpọ̀ ò lè ṣe bẹ́ẹ̀ torí pé ó ti rí agbára nìkan gbogbo ẹ̀kọ́ là ń fagbára ṣe. Nǹkan tó bá pẹ́ pẹ̀lú àwọn míì pọ̀ bí ẹ̀tọ́ wọn fún wọn tó bá dìgbà gbóyè ojú ó tì ẹ́ lọ́la. Dieu envoie quelqu'un derrière l'homme, qu'est-ce qu'il dit? Il dit, tu vas diviser tout ce que tu as ramassé là, tu vas diviser ça en 3. Tu prends une partie, tu laisses les 2 parties là avec les enfants là. Et tu vas prendre dans ce que tu as pris là, tu vas encore diviser ça en 6 parties. Tu vas diviser ça en 6. Tu vas donner le 6e
bí ẹ là sí yẹ́ ǹdọ́mọ́ gbogbo ẹ̀ ló wọlé ọ̀dí ètò bákúlù jù tèmi ò pọ̀ tó bẹ̀. Tu peux diviser par 6, tu donnes 6e à la femme et toi tu ramasses le reste. Ẹgbẹ́ òun tán ní kókó. Inú ogún ìwọ nìkan ló kù. Lọ́mọ obìnrin méjì kù rẹ̀ dá mẹ́ta. Ìdá méjì ó jẹ́ tàwọn ọmọ náà. Ọwọ́ ọ̀kan tí wọ́n wá fóònù ó wà pè sí mẹ́fà. Ìdá fà yóò máa jẹ́ tìyàwó gbogbo èyí tó kù ní wọ́n fẹ́ kó lọ. Kí ni ilé onílé tó fẹ́ jogún sí? Dáúdà ti fẹ́ jogún ilé ẹ̀gbọ́n mi. Síwájú èsè jogún. Ìfúnṣẹ́ bí wa. Rí bẹ́ẹ̀. Èyí ni mo fi kí àwọn bàbá tó wáyé yáhàṣà lẹ́bí iná. Wọ́n lè yàkọ̀ṣà lẹ́bí iná látàrí kúrò ní kọ̀lì sórí àtàrùn bẹ̀ áfàwọ̀. Wálé ẹ̀tẹ̀kún láhà. Wálé ẹ̀kọ́ Aṣẹ́wọ̀n bàbá wa ẹjọ́ wọn tọ́ tí wọ́n pé ẹsẹ́ àbí á ní ti ara wa. wọ́n lè kó olóyún àwọn ṣàdídá. Ẹsẹ́ àjẹ́ ká ní ti ara wa. Tá bá ní ti ara wa yóò rọrùn. Bàwa ṣe jẹ́ fún wọn, bàwa ṣàánú wọn. Bàwa ṣe jẹ́ fún wọn. Náà sallallahu alayhi wa sallam. Kò yàtọ̀ síbẹ̀ ní fún Napoleon ta lò. Wọ́n ní kọ́dí civil tẹ́wọ̀n ń lò. Báyìí Kùránì ṣe sọ yí bẹ́ẹ̀ náà wọ́n ṣe lọ́pàá nítorí kíni. Napoleon tó dá kóòtù bílẹ̀. Wọ́n ní Napoleon tó dá kọ́dí civil lẹ̀. Français ni. Ó gbé Egypt. Wọ́n ní Egypt ní Allahu Akbar. Ó gbé láì mọye ọdún ní Cairo. Sallallahu alayhi wa sallam. Ṣé mo sọ? Ẹni tó ní agbára tó bẹ̀. Allahu Akbar. Ó yọ òfin jáde níbi iṣẹ́ ìlú. Allahu Akbar. Nígbà tó ti dé ìlú. Ìgbó padà. Ó ti bí ìjáde. Ibẹ̀ ló ti gbé mọ́. La ilaha illallah. Àwọn ìlú ní púpọ̀. Bẹ̀rẹ̀ láti ní àwùjọ. Àkọ́kọ́ Al-Qur'ani ni wọ́n fi yọ òfin tí wọ́n náà. Èyí tí èmi fẹ́ ti báwọn bàbá sọ̀rọ̀ yẹn. Nítorí pé lóyún ọ̀rọ̀ kan. Ìjojúmọ́ ni bàbá ń lò. A sì rò pé tá a bá fi ṣiṣẹ́. Ìlò tí ayé wa yóò rọrùn. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ṣé mọ̀ pé tá a bá wà yí ìdílé mọ́ lò ẹ̀? Ó má jẹ́ ìfẹ́ asẹ́sẹ́. Kó má jẹ́ ìfẹ́ ojú. Kó jẹ́ ìfẹ́ tọkàn. Lára ìbára ẹni lòfẹ́ ọkàn. Lára ìjẹ́ ọmọ ìyá dáadáa. Òun ìjọ òkú yìí ló tó yọ. Ló fi rí bó ṣe rí yìí. Ọlọ́run bá foríjì ọ́. Ọlá àkólùkù wọ̀lọ́. Ọlá àkólùkù wọ̀lọ́. Àwọn bàbá wọn ní kò yí. Àfáwà Sùlẹ̀mánà. Ní bínú bó ṣe lọ ló lọ. Nítorí iná náà ní ìjẹ́ tán. Adébíbá yín ni. Kódà irinṣẹ́ yín là tún lò. Ẹ̀yin lẹ nílé. Ẹ̀yin náà lò ó bó ṣe wù. Àṣẹ bàbá. Àṣẹ bàbá.